Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I'd like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye. Tí ICU ò bá gbà ẹ́ ní àlejò ara, wọ́n sọ pé o máa ń bully, call èmi Àbíkẹ́ ní bastard. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Mi ń kọ́kọ́ wá báyọ̀ bọ̀ tó bá sọ pé ó ya wèrè náà torí ẹ̀ tú gan, bó ti orí ẹ̀ ti sọnù. Máa pa àwọn wẹ́dà tán ọmọọṣẹ́ ti ọpọlọ ẹ̀, wọ́n á jó yálàyàlà sódì. Mo fi Ọlọ́run búra. Ṣọ́ ló sọ pé ọmọ wàhálà fẹ́, àwọn ló máa wá búyàn, wọ́n bí ẹ kú, wọ́n bí yálàyà ẹ kú. Gbogbo ẹnu tó níyẹn, gbogbo nǹkan tó ṣẹ́kù lára ẹ la máa pín into shreds. Yes, because you're a thief. What manner of mother are you? Ọjà olè tán. Oh, mọ bó ṣe máa sọ. You now libeled your daughter right before everyone with stealing with your own mouth. Òun ló sọ́nsì. So I cannot blame any blogger that is. I'm not going to do it because that's not me. But I'm not going to fault anybody doing it because it was you who mentioned your daughter, an adult child. Your daughter is not a minor, she's not underage. So bloggers have every right to call Temi out to release the gold. Her mom said she stole, or that is with her, or that she's hiding. Whatever your ha means to you, whatever. Kinito oha so wenye. Ki Temi on her gold in daddy. Yes, she must on her the gold because ole near. Aragbe wiri. President General Odogu 419 Olenie. You are actually a thief. Your ways are not pure. You are a thief. What you're doing is stealing by trick. Yes, obtaining under false pretense. I've told you this before. There's no two ways to it. You are not borrowing. You are actually stealing from people. If you are borrowing, if you know the term borrow, if you understand the concept of borrowing, you will know there's also a return as part of the concept of that borrowing. If someone wants to lend you something, you should know that that word means you return when you finish making use of it. So for you to have not completed your home part of the bargain, it means you stole from them indirectly or directly. You are a thief, Ara. Oh, checking all legidi, bologo, omunie. I have never seen a mom done this to her daughter. She will just look for the story. Yes. Oh, now when you call left and right, your victims are everywhere. Ti wọ́n sọ pé ara o tin ṣe ti pẹ́ tó ń fọmọ parọ́ jalè. Èmi ò gbọ́ bí tíyàn ti sọ pé ọwọ́ ọmọ òun ni gold wá sí story ti pọ̀ ju nǹkan tó wà lẹ̀ lọ. And I let you know that I'm gonna have you blocked. I prepared your mind that this is coming. I told you to your face I'll be coming online for you if you fail to produce this very gold. So don't see anything I'm doing here as something strange because I prepared your mind before now that I will be exposing you. I let you know that I will be exposing your activities. Awareness needs to be created publicly about your practice. Yes, you are a thief. Oboju ole, ogara olosha, omunye aramide. Aloko lo nkigbe ni e. Sori nkan to ko fi boju ni pé o lè palẹ̀ mọ́ free lójú àwọn èyàn. This is not defamation. Wọ́n la ma la wá phone. Wọ́n pe phone ọ̀rẹ́ ẹ mo tó ń tamala yẹn. Wọ́n ní inú báàgì ẹ̀ àwọn tẹ́jọ́ wà ńbẹ̀ náà sọ embarrass ọmọ yẹn sọ̀rọ̀ alámàlà but wọ́n ní inú báàgì ẹ̀ báyìí inú báàgì ẹ̀ ní fóònù àmàlà ló ti ń ring inú báàgì ẹ̀ lábẹ́ báàgì ẹ̀ ń sálẹ̀ ìfọn tó lọ ṣá ibo ló wà wọ́n láburú ẹ̀dẹ́ ìyá ẹni mọ́tò wọ́n ní ti pákúkù lọ́n fi gba mọ́tò yẹn pé mọ́tò yẹn náà ò fẹ́ gbélé báwo lèèyàn ṣe ń yáyàn ní vehicle pé you claim not to be mobile and ọ̀rẹ́ mi mọ ọ̀rẹ́ ó dẹ̀ okay àbúrò mi máa gbé mọ́tò wá fún just to ease you of stress. So when people do this to leverage you, how do you find it so comfortable to pay them back in evil, to run away with their valuables? How do you find it so easy? Ore no ṣe fún ẹ afore sún ní ṣe ẹ̀dá ni ẹ gbogbo ẹ̀dá tó bá dẹ̀ tin fore sún ní ṣe jẹ́ n sọ fún ẹ o lè bójú rere Ọlọ́run gan pàdé mọ́ torí àwọn èèyàn tó ó lè jára àwọn àyànfẹ́ Ọlọ́run tó lọ ń kẹ́ púpọ̀ òun ni wọ́n ń gba nǹkan ní wọn yẹn ló ń deprive wọn ló ń jí sá lọ yẹn kò sí bí wọ́n bá fẹjú ẹ̀ sọ lọ kò sí kọ́lọ́ má fìyà jẹ padà in return because ó lè ní ẹ Aramide o kì í ṣe victim
Stop acting be victim. Mo prepare mind ẹ gbogbo n ta ṣe mo ní mo máa fún ẹ jẹ́ ká gbọ́ bí báyìí tó kí n play next one. Kẹ́ sọ fún mi pé did I not prepare her mind that if she fails to produce the goal pé mo máa wọ. She's my everything. I sọ̀rọ̀ lánàá 2 hours láti ṣíta sọ̀rọ̀. Even after ìjẹta tí wọ́n kí ṣọ́sí mo dẹ̀ sọ fún ọpá tí ẹ má wọ̀rẹ́ fún mi ní Sunday. Kíní yìí ibi tó bá pé anyhow. Kí ló ṣẹlẹ̀ sí gold yẹn gangan náà? Kí ló ṣẹlẹ̀ sí? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Gold yẹn ọwọ́ àwọn tẹ́mi ló ti há. Olórí burúkú olòṣì ọmọ. Ẹ rí bó ṣe pé há yẹn gan bígbà tí egungun ẹja ti mú eyín òkè ẹ̀. Èmi ò gbọ́ bí tíyàn ti pé olóṣì àfi bígbà tíyàn ka Abídí Olóye ọwọ́ àwọn tẹ́mi ló ti há. Ó há. Mi rí ohun òkè ó dà pé double h àti h púpọ̀ ló fi sọ ló ti há ọmọ olè ó ti practice àwọn kinní alábídí oníkinní alábẹ burúkú ó sọ pẹ̀lú gboyà ni ọwọ́ àwọn tẹ́mì ló ti há ẹgbẹ́ àtúntún bí há yẹn wẹ́rẹ́ gidi lọ́mọ yìí ó lè gidi ní olóṣì há ló pè bí ìgbà tó fẹ́ fọ̀ bẹ́ẹ̀ nǹkan ló ti há. Kò sí wọ́n ti mọ̀ pé gbójú olè ní ẹ́ olóṣì ọwọ́ àwọn tẹ́mi wèrè ẹ̀ wo ló ti yá ọmọ òṣì olè ẹ tún gbọ́ ẹgbọ́ sílébù tó fi pè é. Ẹjọ́ ta ló lè bá mi pé ha yẹn ẹ kọrú ha tó lò ó pé ó jẹ́ kó yẹ pé eré ti ha ó ti ha olè kéèyàn máa parọ́ mọ́mọ èèyàn ẹ rí pé ẹ̀mẹ́ta ó ní ló ti ọwọ́ àwọn tẹ́mi ló ti. Yẹn gangan náà kí ló ṣẹlẹ̀ sí? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Gold yẹn ọwọ́ àwọn tẹ́mi ló ti há lórí parọ́ fún yín sí gold yẹn lọ́wọ́ àwọn tẹ́mi. Ló ti há. Big set yẹn. Earring yẹn náà wà. No, earring yẹn ò tán ní ẹ̀ tiẹ̀ sọnù sí i. Àìsíwọ́n ti kọ́ lórí bẹ́ẹ̀. Mo ṣe fẹ́ gbàdúrà ní. Ọlọ́run ò ní dọ́gbù àgbákò ní wọlé tọ̀ wá o góòlù wá yẹríǹgì náà ń kọ́ hòtẹ́ẹ̀lì nìyẹn sọnù sí rí pa batẹnijẹ́ lélẹ́yìn nínú ilé kan ló ti já dúró lè. Ìjàgbọ́. Yẹríǹgì ti sọnù báyìí big set yẹn náà ó ti há sọ́wọ́ àwọn ọmọ. Ṣẹ́rí set yẹn we are on it ṣọ́sí and I told her to give it to Sunday. Just I was going to call her again this morning. But she suffered any corny sorrow. Sùúrù tán nìyẹn èmi personally èmi ò lè ní pẹ̀lú yàn pẹ̀lú gold mi tó máa gold bí $10,000 àgò kan kọ̀ mọ́ta àná wọn ìbí ẹni téèyàn bá yá nǹkan wàá treat nǹkan yẹn bí ẹ̀mí ẹ̀ pé o mọ̀ pé mi kọ́ ni mo ní kíní kò gbọ́dọ̀ sọnù kò gbọ́dọ̀ kan nǹkan tí ò ṣe dá kíyàn kò bá ti lọ yá nǹkan kò bá jẹ́ tẹ̀gbọ́n ẹ̀ kó jọ mọ̀ yá ẹ̀ kó jẹ́ ti o mọ̀ pé kíní yo na valuable kò gbọ́dọ̀ kan kò dẹ̀ gbọ́dọ̀ sọnù. Àwọn tó bá ti lo nǹkan ní nǹkan bẹ́ẹ̀ yẹn rọra bọ́njọ́ kejì jọ́ kẹta kó sí envelope you treat with care dá padà fẹ́ni tó ní ara I no go fit take this kind story me earring yẹn àti set yẹn ó láti jáde ara na my own be that ó láti tí ó bá jáde I go blow am and I don't want to do this kind of thing to you because I like you mi ò like ọmọ pa. Kí ni mo sọ fún yẹn wọ́n ní. To be forearmed is to be forewarned. Is that how it's said? To be forearmed is to be forewarned. Is that how that goes? Awífúnni kó tó dání wọ́n ní àgbà ìjàkadì ni àbí bẹ́ẹ̀ kọ́. Òun lẹ gbọ́ tí mò ń sọ fún yín pé tí ò bá gbé góòlù yẹn jáde níbi tó há sí. To be forewarned is to be forearmed, whichever how that I prepared a mind. To be forewarned is to be harmed or whatever. I prepared a mind that if you fail to produce this gold, I will drag you online. So what we are doing today is not what you see. This girl, she is an organized criminal. Mo kàn bá pè yàn ní organized criminal. Tí mo ń tẹnu mọ́ fún yín pé organized criminal ni. Ma tap wọ́n tún ti ń gbé kinní jáde ọmọ wèrè olè wọ́n tún ti ń gbé kinní wá sórí TikTok. We are having puzzle there. Okay, so
tap on TikTok. Ẹ má tap. Wọ́n ti fẹ́ já yín kúrò lórí TikTok. Ẹ má gbà fún o, ẹ má gbà fólé o. Olóṣì ó ti há. Oníhakúha ọmọ olè. Olè rè o. Ó mọ̀ pa à ń bọ̀ fóun. Ó wà fully aware. Okay. I honestly don't know how this puzzle thing works. Okay, we're gonna keep doing the puzzle on TikTok. Keep tap. Onigoluwa ọmọ olè. Olè rè o. I don't even know what. Okay, I'm trying to do this. Babe, Mimbo, eh? Lata Bembo. Oh no, ni mo try láti fix it. Okay. Interact, tap. Ẹ má tap. Ẹ fẹ́ gbọ́ show Martin lọ́lé. Àwọn lè shin tó mama ó ṣá fẹ́ já wa kúrò nbí ni. En TikTok ẹ̀yin lẹ má jẹyẹ ju be ba ti tap o. Ẹ tap. Ọmọ wèrè ọmọ olè aragbèsè ó ṣá fẹ́ ká ṣe show yìí. Thank you. My makeup is beautiful. You know, I usually do my makeup myself. It's not even coming out as its best today, but that's all right. It's Sunday, and I know it's ọdún. Ohun lẹ gbọ́ yẹn tí ó sọ pé ó ti há tí mo dẹ̀ prepare mind ẹ̀ pé ara. If this gold does not come out from wherever it is you are hiding or that you sold it, it's really gonna be messy between you and I. I will not say because I have supported you in the past. And when I say I support her, I need to be making clarity on the things I supported her for, which I have explained times and times over here, that it was because she was fighting with the father of her kids and picking on, or our friends were picking on her, whichever way she was going into very rough fight that involved her kids' dad. Not because I never supported her, because some people were trying to expose her on this kind of activity. So don't mix it. No. Anybody would tell you that Abike is a disciplinarian to the core. She does not take nonsense. She's a no-nonsense person. I will not watch her steal from people and say, I want to come and support her. If you have ever even seen my updates anywhere she stole, bring it back to me. I say it with my full chest. You cannot find it. Because I am never going to support stealing. Scamming people, doing 419. I will never support her possible. Emma Jacofi yegbe yimora. I want be to support her ni pe baba omo eja. She's always having this discord, you know, dispute online pẹ̀lú mo bó ṣe máa ṣe, and gbogbo yẹn náà ó ṣẹ̀ṣẹ̀ já sí mi lọ́wọ́ ni pé so ọmọ yìí ó ń seek for attention, and the only way she can penetrate most of us women to sensitize us is to say, oh, because when you see women online, when you see them en masse somewhere, the only way you can make them shed tears is to say something about your husband that dumped you, that emotionally dumped you, your husband that was maltreating you, because you will find more than 78% of the ones online saying, oh, we are victims too, Hence, they will support her. They will say women supporting women. And it's a lie. It is our strategy for stealing for 419. Nobody is bullying anywhere. Nobody is giving any emotional blackmail anywhere. Now our own style be that. Emotional staging to penetrate our victims. I don't suffer any, in fact, I will say that kwara gongon ni victim ni bitabade yo. Baba àwọn ọmọ yẹn gongon ni victim o.
òun là èèyàn lè má jalè báyìí kéèyàn gbé ìyàwó olè sílé kó máa gbé gbèsè wá báyàn káwọn èèyàn máa porúkọ èèyàn kó máa táàgì èèyàn ní olè kó máa táàgì èèyàn lólè kí inú bàbá yẹn gangan ni victim òun ló ń ba ayé ọkùnrin yẹn jẹ́ Orlando yẹn tẹ́ bá wò ó sí because you just sit down and check this out èní wọ́n wá kan ló lẹ̀kùn ọ̀la wọ́n wọnú inbox bọ̀bọ́ yẹn lọ pé ọkọ olè pay my money olóbùkú ìyàwó ẹ̀ olè ní kinní kan ẹjọ́ torí Ọlọ́run ṣé tó bá sùn kò ní lọ bá ìyàwó yẹn pé èní ọ̀la ojoojúmọ́ ni bí ẹkún apọkọjẹ lórí ẹ̀ máa bá tiẹ̀ lọ ìwọ̀n ní ibi tó bá mi lórúkọ jẹ́ dé béèyàn bá jẹ́ ọ̀rẹ́ àrà náà tẹ́ jẹ́ acquaintance kẹ́ jẹ́ close friend kẹ́ jẹ́ family friend ara bá gbogbo àwọn tó mọ̀ lójú jẹ́ náà ní last nísìn kò sẹ́ni tó fẹ́ kàn pé móhun kò sẹ́ni tó fẹ́ bá ṣe ìgbà tá a sọ tán tí sim gold sọ pé ó jẹun lóòlówó ara àwọn sim gold tá à ń sọ pé àwọn ẹni bla nìyẹn bó bá èèyàn ò lè jẹ́ lówó kó mọ̀ fún ara ẹ̀ pé ó ní scamming activities gbogbo tó ń sọ yẹn kò kàn mí gbogbo tó gbé síta wà láì sim gold kò kàn mí mi ò ríro wà láì tà láì sí mo bí láì sórí èmi Àbíkẹ́ jẹ́ nǹkan tẹ́ pé mi kì í fẹ́ wọ́ta kọ́ta mo mọ ibi tí mo lè tọ́ bọ̀ gan correct lára ẹ̀ because of relationship ẹ̀ pẹ̀lú ara I know and all of you know that something is not clear but I am not someone who likes to drag people. If you like, try to detach yourself from her. You knew she stole your money. How come you never wrote that thing out before now? When someone went away with a whole 13,000, abelo no lo sọ pé gba bí 11,000 lo sọ pé gba ẹ. Kí ló mú ẹ tó disassociate ara so ó lè tó gbé gold ẹ lọ. Now ohun tó kọ́kọ́ sọ ni pé ó fẹ́ gbé gold títí ẹ fún pé kó fi polówó lo so nbi báyìí. Oníbọ̀ ó sọ pé since tóun ti wọrú ẹ tó jẹ́ tanti ẹ ni pé kẹ́ tag òun. I'm still coming back to you. Ó ṣe mú bọ̀ lẹ́sẹsẹ ni. Pé ó sọ pé kó lo ti tóun yẹn gangan ni kó tag. So had it been Antieni did not give her that gold, are you telling me that the same person you allege that she has done it to you before, you are still looking for ways to collect your money from her? Would you have given her another old set to wear for that party and for you to use the picture afterwards as your brand? Nobody should call me for now. I'm not going to pick any. I'm not entertaining any call. Are you telling me pé ó bá gbé gold yẹn lẹ̀ fún pẹ̀lú bóyá sọ pé iṣẹ́ ọpọlọ ló tà fún wa bẹ̀yẹn sí gbàgbé iṣẹ́ ọpọlọ ni. Pé mo jáde mo sọ̀rọ̀ ẹnu mi mo dẹ̀ wá lọ nílé. If you call me again, I will block you on all my phones. Stop calling me. I'm going to have you blocked off. Do you understand? Ṣé tó bá jẹ́ pé nǹkan tó sọ yẹn bẹ́ẹ̀ ni ó jẹ́ lówó, are you telling me pé ó bá tún gbé gold yẹn fún? Because ó ṣe jẹ́ pé létà ń gbà tá pariwo lé ara. Ìwọ ṣe choose láti disassociate ara from her. Ó dẹ̀ sọ pé ó jẹ́ lówó. Béèyàn bá jẹ́ brand mi jù bẹ́ẹ̀ lọ tó bá ti gbé mi ní over 10,000. 10,000 ai kò lè gbé mi 5,000 lọ kí n tó yà fún. Bẹ́ẹ̀ ni kò lè gbé mi 5,000 lọ kí n tó yà fún. Do you understand? Ìwọ ló fẹ́ nu ara ẹ̀ sọ ìwọ̀n tó kọ́ ni pé ara did the same thing to me. How come you did not expose her before we exposed her? How come it was until we tagged her with you with your brand that you decided to see how she's owing me to? Oh, fẹ́ gba owó yín tẹ́lẹ̀. Owó ẹ̀ ò mọ ẹ gbà. Ó ṣe jẹ́ pé ńgbà tá a sọ̀rọ̀ tá a fọlẹ̀ ló wá bọ́ta pé ó jẹ́ ìwọ náà lówó ni mò ń sọ. I have my reasons. I have my reasons. That very day, that she showed last time, because I mentioned, I also mentioned sell it off by image, and I was called that day by some of my people. They were on the phone till I said okay, and they said the Ola does not know anything about it. She's not a part to it. She does not know you. She does not know you, Ara, but then she talks to Sim Gold. I'm just gonna leave that there, like seriously. Omarari, Niwoso. Okay, let's move on. But Sim Gold, ìgbà tó wá disclaim ara yín, ó ti pẹ́ jù. Seriously, ó ti pẹ́ jù. Ó ṣe jẹ́ pé ńgbà tá a gbé.
ọ̀rọ̀ gbóhun tó kọ yẹn mi ní parọ́ kò hard up ìyẹn single ni wọ́n mo bá wí seriously kò hard up me I will say the way it is me mo wá yẹn máa pọtí lẹ́kì there are a lot of missing dot láàrin yẹn do you understand nínú nǹkan tó sọ yìí ẹ kó ṣe díẹ̀ tí mo bọ́ta mo kàn máa jókòó báyìí máa wò rírí ayé pé ṣe báyé ṣe rírí. You said she's owing you too. Why did you not come out before now? Why did you not disclaim an ambassador that is bringing shame upon you, embarrassing you? It means you know you're not hearing for the first time that Arise is scam. One is the first time to we're fully aware of her activities. Yet you decided to tag yourself to the goal that you did not sell. I'm going to ask you again. Even if I had told you that she had told that she told Auntie Annie even if I had told you that she has mentioned to Auntie Annie that you are aware that it was Auntie Annie's jewelry or Auntie Annie gold. For a brand to feel pé so far, oh, the feng kokotoma dance, you know, record there. And for someone to were fully aware pé on jali o gba gold lọ́wọ́ gold yẹn pora. How come you still didn't call Auntie Annie one-on-one yourself before you put that tag through? Ó dà pé mo mọ̀ pé ni yóò lé ni. Ẹni yìí compulsive liar ni, pathological liar ni, òpùrọ́ tó rọ́tà ni. Ó wá gbé ọ̀rọ̀ fún mi. Òpùrọ́ èèyàn máa sọ pé èèyàn ti gbọ́ ni. Ìwọ tara ọwọ́ tí ẹ bá fẹ́ mọ̀ wá lọ lẹ́yìn. Wá lọ pe ẹni yẹn pé ẹjọ́ má ara wọ gold kan. Ó lóun sọ fún yín àǹtí pé mo mọ̀ pé ẹ̀yin lẹ́ni gold mo kàn ní kí n béèrè ní mà ṣé ẹ̀yin lẹ́ni gold yẹn lóòótọ́ torí mo fẹ́ tag yín mọ́ òun ló ní kí n tag yín. There was nothing like that. Auntie Annie did not consent to you. Auntie Annie, right now, most of them, Auntie Annie, you have to sit very well and think about, you know, the things they must so far manipulate situation. You need to, you know, reshuffle words in you. Like you need to place it here and there, remove it from there, here, make sure everything is fitting well on the puzzle before you put it out. Because Arise, someone that can hold you against the words of your mouth, manipulate the situation just to have a win-win game anytime she steals from you. Smart. Tó bá jẹ́ pé bó ṣe gba góòlù yẹn lóòótọ́ tó dẹ̀ lọ gbé sọ́dọ̀ títí ẹ̀yẹn fọ́tò tó dẹ̀ mọ̀ pé ẹni yìí jẹ́wọ́ náà lówó pé kò kọjá lówó ó gbé góòdì ẹ̀ sá lọ ló sọ pé she did the same thing. Ó dà pé bá ṣe ń gbọ́n sìn ẹni mo sọ fún pé ihun tá à ń ṣe kínní tí mo ṣe ń sensitize general public ni pé a fẹ́ kí ara ní more victims. It will be so, I don't know, it will be so silly of any other person to fall into our scam, into our trap again. With the kind of publicity we are giving this very one, I find it very hard that anybody will fall a victim again. But you see, our friend says she has a way of going back in, reclining her seat, re-strategizing on how to hit again. Àwọn ọ̀rẹ́ sọ pé born scammer ni, pé no doubt ara is a born scam. Wọ́n láti ilé tó ti wà Nàìjíríà ló ti ń ṣe. Àti ilé tó ti wà ní Nàìjíríà gbogbo àwọn ọmọ tó jọ lọ sí GGS. Ó gbá wọn, ó gbowó lọ́wọ́ Tọ́pẹ́ kí lorúkọ Tọ́pẹ́ yẹn tó gbé ọ̀rọ̀ tó pè sọ́dọ̀ àwọn Tọ́pẹ́ kí lọmọ yẹn jẹ́ ọ̀rẹ́ ẹ̀ Tọ́pẹ́ yẹn. £500 náà ni ó gbà lọ́wọ́ yẹn. Ìyẹn ló gba $500 kókó òun yá òun lówó. Ìyẹn nígbà tóun dẹ̀ sí ara lówó tí this is many years back. Tí ara ò sanwó. Ìyẹn nígbà tó sí òun tó sọ dìjà tó ṣe gbogbo ẹ̀ tó bẹ̀ sí ní fóun story I am depressed, is he abusing me, is kíní kan mi. Òun bá filẹ̀ pé nígbà tó òun ò rí irú ẹ̀ rí ayé ẹ̀ ládùúrò owó yìí. Now nígbà tó ọmọ yẹn lòun ò rí owó gbà yẹn ló wá gbé aṣọ ẹni tó jẹ́ gbèsè ṣó yẹ kó máa ó wá ń polówó ọjà.
ṣebí tẹ́ni tó jẹ lówó tó bá ti rí ẹ tó ń polówó ọjà next ó ṣàmọ̀ pé wàá make owó nínú ẹ̀ ìyẹn wá sọ fún pé okay since tó ti ń polówó ọjà tó ń ta ọjà ṣé mo lè fi owó mi tó wà lọ́wọ́ ẹ̀ ara jẹ́ kí n fi mú lára àwọn léèsì tó ń ta ẹ gbọ́ mi dáadáa ara wọn ní kíníkan ọmọ ẹ lóun ná méjì sí okay ṣé wàá ta méjì fún mi ní $650 nínú àwọn léèsì yes I will sell them to you. Next thing, Tope was gullible enough. She trusted her though. I'm sure nobody will want to try such. Nyewa send another 150. Oya pounds will be dollars again in Sierra. So that a lè fi bákan gba owó ẹ̀ ṣá. Kówó ẹ̀ má ha sọ́wọ́ olè. Mistake tọ́mọ yẹn ṣe ni pé ó lọ negotiate pẹ̀lú olè. Àti 150 o, àti 500 yo, àti lace yo, títí di ọ̀la. Nothing was released till now as we speak over the years. Ara gold tó yá lọ́wọ́ Yewande ńkọ́ tó fi ṣe first anniversary. 5th anniversary ló ṣe yìí. Ó jí góòlù ní first anniversary. Ó yá lọ́wọ́ Yewande. Ó gbé góòdì ọmọ yẹn fún Diola. Orúkọ wọn ni mò ń dá. I challenge you. Oh God, tó tún gbà ní 50 year again. Ṣé ọdọọdún náà ni kó máa ṣẹ̀sín ni. Ẹ wò bóyá fi ń ṣoògùn ni bó bá ṣe ń celebrate sí. Bẹ́ẹ̀ ni ara ti fún. Ló máa palẹ̀ mọ́ nǹkan lọ́wọ́ yín. Ẹ bá ti gbọ́ pé lóun fẹ́ ṣe celebration. We are 6 years this year. Kí ló ń dùn nínú ẹ gan tó ń celebrate? Kí ló ń dùn nínú ọmọ olè ẹ tó sọ pé ní àrò ọ̀làrò? Kí ló fẹ́ ro lára ẹlẹ́wọ̀n ẹ̀? Ó ṣe ọdún kan anniversary ó jí góòlù ẹni tó gbé fún Yewande kò rí góòlù di ọ̀la ó ṣọdún méjì àwọn kan ló tẹ́rí sírú àwọn Viviane àwọn kíná tí ń pè wọ́n pọ̀ rẹpẹtẹ bẹ́ẹ̀ tó máa yá góòlù Viviane yẹn dà pé yẹn náà ló máa wá kọlẹ̀kùn tó máa wá gba góòlù yẹn jọ́ kejì ó ṣe ọdún 5 anniversary ìyẹn ló wá fi bàjẹ́ olóbùkún kí ló ń celebrate nínú ayé ìgbésí ayé olè kí ló fẹ́ celebrate tó fẹ́ rún àwa yìí. Kí ló ń dùn ẹ́ ó ń celebrate olè dé stolo dé amúrọ̀bìrì dé adigunjalè dé alọ́nilọ́wọ́gbà pẹ̀lágídí dé abọ́rọ́ sẹ́lítọ̀fù dé kí ló ń celebrate gan irú blọ́ọ̀gì wèrè wo lù wọ́n rànù tó jẹ́ pé blọ́ọ̀gì bí kó máa jalè kó máa fi blọ́ọ̀gì yẹn kó máa fi téèmù àwọn tó fẹ́ jalè yàlólè kó máa fi ó ti yẹ kó ṣáà máa fi ṣọ́ wọn bẹ́ẹ̀ tó máa fi jà wọn lólè because ó ti gbé yẹn náà lọ kí ló celebrate ṣé òsínwìn ara ẹni àbí rọ́ ni àbólè ni kí ló tó celebrate nínú ìgbésí ayé ẹ kéèyàn máa jalè kó dẹ̀ máa declare ọjọ́ celebration ṣé ó lè ń ṣe anniversary ni 1 year of robbery and gbogbo ẹ̀dẹ̀ ìfẹ́ sóyìnbó ni ṣé ó lè ń celebrate kí ló dùn ún wèrè ẹ gangan 1 year 2 years of borrow to sell it off. O rẹ́ni bẹ́ẹ̀ sọ̀rọ̀ o lóbi ni, o lẹ́bi ni, ojú òtí ẹ ni. O rẹ́ni sọ fún ẹ pé kó yé fi ọmọ àwọn já olè tó ń dárúkọ ọmọ bíbí inú ẹ tó dẹ̀ fi ń jalè tó fi ń gba nǹkan lọ́wọ́ àwọn èèyàn online tí o ní ojú tì. Ọ̀rẹ́ ti dàbí ìgbà tán ṣépè sọ̀yàn and surely deep inside you o dẹ̀ realize pé o ń ṣèbàjẹ́ o mọ̀ o rí ẹni sọ fún ẹ o think inwardly pé you know like I told you pé èèyàn máa ń ṣe stop and search pẹ̀lú rẹ̀ èèyàn check and balance o rí nǹkan kan láti sọ fún ẹ pé olè ló ń jà yìí o dẹ̀ ń pa àwọn obìnrin ẹgbẹ́ ẹlẹ́kùn ara rẹ́kọ̀dù kankan ló ní 2 mẹ́wàá kọ́ láti over 5 years o tí níwèé lu òyìnbó o ń jarú olè yìí tó bá fún ẹ níwèé wèrí ẹ olóbùkú ẹ òdógún yahoo ló tún máa ṣe yahoo +1 yahoo promax irú ẹ olójú kòkòrò ní ẹ ò ní tẹ́lọ́rùn irú yín lẹ máa lọ tọ́ ọ̀bọ̀ nǹkan tí ò yẹ kò sí ní yahoo promax ló máa ṣe tàwọn tó máa lo tàwọn babaláwo máa gbé orí olórí ẹlẹ́dẹ̀ olóṣù wọn rẹ́ǹtì lé fúnru yín ẹ máa ti fọṣẹ́ àti kọ̀ọ̀kan àfọ̀ṣẹ́ àwíṣẹ́ àfọ̀gbọ́ ohun burúkú bí a bá wí fọ́gbọ́ lọ́gbọ́ngbọ́ tá a bá wí fọ́gbà lọ́gbàǹgbà wọn kọ̀ọ̀kan àti já bùtùbùtù bó ṣe jẹ́ lóyìnbó tó sẹ́ǹkùlé nítorí gbogbo àwọn victims yẹ o máa fojú mú wọn bẹ́ẹ̀ pé kán fojú gan ní ohun tó wẹ̀ lẹ́yìn ẹnìkan kó sínú àkólú ẹ̀ ni
ọ̀gbágbá gidi ní olè ńlá ni ẹ́. Yes. Wọ́n ti ná máa pe àìsí fún ẹ, wọ́n máa pe gbogbo ẹ̀ fún ẹ torí bí ó bá gbàwé wọ́n gbé l'Amẹ́ríkà o. Ó máa bá tọ̀tá wọn jẹ́ ni o. Ó ìgbàwé òun jarú olè yé mi ò ríru elé kéèyàn wá ìlẹ́gà kó dẹ̀ máa jalè báyìí. Tó bá wá fún ẹ̀wé gangan kan, ó máa jí odidi White House wá gbé. Ọ̀gbágbá gidi ní Yahoo Promax, president àwọn scammer. Yes, President General among 419 years. President General among the scammers. Aramide President General among 419 years. President General among the scammer. Presido. Mo káwọ́ sókè fún presido. Ah, ìbá ẹ láyé yìí. Ó ń já pìtìpìtì olè. Ó lè change, ìwọ kọ́ ni victim. Adójútì ni òbí ni ẹ́, olè ni ẹ́. Bọ́n bá fi ẹ́ ṣe ìyàwó, ó máa fọkọ ṣẹ̀sín láàsì nírú yín tẹ́ bá ti máa wọn ìyàwó ọ̀rẹ́ ọkọ yín sẹ́gbẹ̀ẹ́. Àwọn bísínẹ́sì tó mọ̀ pé kò lè yọ profit tó máa fi gbá wọn nírú yín máa fi lọ wọn, ó máa dojú tọkọ ẹ láàsì ni. Tó bá ní close group tó àwọn group of husband ọkọ lè máa ń wà, wọ́n máa yọkọ ẹ pẹ̀lú ẹni láàsì nígbà bá ti dojú tì kiri tó jẹ́ pé ọ̀pálẹ̀mọ́ original ló gbé wálé nínú gbogbo èèyàn. Ayáwó máa san. Gbogbo èèyàn máa sá fọ́kọ ẹ náà. Sorry Mr. Orlando, your wife is a professional thief. Ó lè gidi ọ̀pálẹ̀mọ́. Wọ́n máa sá fọ́kọ ẹ, ó máa dojú tì láàsì ni. Tó bá sọ pé ta ló yẹ kó máa dúpẹ́ fọ́lọ́run. Your husband dodge a bullet. Ọkọ ẹ dodge bullet. Ọlọ́run jẹ́ kó dodge bullet ló ṣe escape. Ó lè gidi nǹkan adójú ti ní gidi ló ń ṣe yìí. Aṣẹ́wó òbọ ọmọ jẹ́ tó bá fẹ́ gbọ́. Tẹ́kọ̀ òbú ẹ náà ń gbé gbóná. Tọkàn gbọ́ pọ́n ṣáṣẹ́ kiri o. Wọ́n máa dà sí ẹ lára ní kó ló ṣe ọmọ bóyá já ti gbé dùn ẹ lọ. Àmọ́ ó lè bọ ọmọ jẹ́ gan-an. Nínú gbogbo nǹkan, ó lè ló ba ọmọ jẹ́. Má jẹ́ kẹ́nìbọ̀dì bẹ́ẹ̀ rap ẹ̀. Má jẹ́ kẹ́nìbọ̀dì deceive ẹ. Gbogbo wèrè tó ń sọ pé I don't hold the general public apologies because wèrè ara ẹ̀ ó stupid. Ó daft. Ó ponú ti ṣí èrè rí. Ó ma wọ́n tó ṣẹ ni. Àwọn tó ń gbá yẹn ní ẹbí. Àwọn ọmọ wọn ò yọ́nú sí ẹ. Àwọn ọkọ wọn ò yọ́nú sí ẹ. Àwọn ìyá wọn ò yọ́nú sí ẹ. Àwọn bàbá wọn ò yọ́nú sí ẹ. Gbogbo àwọn ẹbí wọn náà gbé ẹ ṣépè. That is why tó ṣe hó wọn ní general yẹn gangan ló hó wọn ní apology. Nítorí pé ó ponú. Olóṣì ẹ gbogbo ọpọlọ kó jalè kó jí nǹkan nìkan ló wà ní orí ẹ. Kò sí nǹkan gidi ní orí ẹ. Ọpọlọ ló fi ń tẹ̀lé. Ṣé ẹni ẹlẹ́ni sì tó gbé odidi góòdì $15,000 mọ́ lọ́wọ́ tó jí gbé tó lọ tà tó lọ fi dí gbèsè torí olóṣì ẹ ó ní voice note tèmi àti ẹjọ́ ní màá tún play gbogbo ẹ̀ tán. Ó ṣì ń promise mi pé the same gold tó sọ pé ó há ó ló máa produce ẹ̀. Ṣé o mọ̀ bẹ́ẹ̀? You and I was not just about money. Èmi ni mo fún ẹ ní option yẹn pé in case tó bá lè gbé jáde kí aláyẹ get ready láti sanwó ẹ. But you were still giving me your words that gold yẹn mo máa try kó jáde. Má dẹ́ play ẹ̀ bíbá. Ó lé ọmọ ní ẹ. Kí ló wà lẹ́nu olórí burúkú ọmọ aníní ẹ̀ tó fẹ́ sọ? Èpè tí ń já ẹ̀. Gbogbo ìgbà kan nìyẹn máa ń jẹ lọ nínú iṣẹ́ ẹbí o. Àwọn ìgbà kan wà tẹ́ pé Ọlọ́run á kàn mú yàrá já ẹ̀ happy ni ẹ mọ́ bẹ́ẹ̀ ni. Òkété olè. Ṣó mọ bí gọ́ọ̀mù ṣe máa ń mú òkété tó wá jalè. Ajẹnirun, ajẹnilẹ́sẹ̀, ajẹnipalò kété. Bẹ́ẹ̀ ni glue mú ìyá ẹ̀ mọ́ bẹ́ẹ̀ ni. Wọ́n lóun retí kátẹ́gùn fẹ́ sí ni kó tún wá next tí mo ní wọn bí ẹ kú. Tó bá lo mo ògùn ṣe tó bá jẹun tán wí fọ́gbọ́lọ́gbọ́ngbọ́ tán wí fọ́gbàlọ́gbàngbà. Àwọn èèyàn á jáde ògùn yẹn náà ti yá ẹ lọ́wọ́ yìí. Ẹni máa pàdé Abiramide náà. Wà á kọ́kọ́ lò ó, wà á wẹjú correct. Wà á jẹ nǹkan tẹ́lẹ̀kùn tó bá gbégẹ̀sí yẹn gbégẹ̀sí. Má jẹ́ kó mọ̀ pé ọmọdé ló jẹ́ ń bẹ̀. Yes. Ó bá pàdé àwọn àgbàlagbà correct tán dúró dédé. Tó bá gbégẹ̀sí wà á pa lórí. Ó ní lè gbégẹ̀sí. Ojú koróko ń pa kan jẹ. Ìkọ̀kan nìyẹn máa ń ṣe. Wà á wá lọ ṣe. Ó wá ti fi ní ṣe irú ẹ̀ mọ́ tó máa fi jáde láyé nítorí wọ́n á kó ẹlẹ́kọ̀ọ́ díẹ̀. Eléyìí tó ṣe ìyàwó tó láyé máa kó ẹlẹ́kọ̀ọ́ díẹ̀. Wọ́n ní wọ́n sọ pé ò ní gbélẹ̀. Àmọ́ tára bá ní ìyá ẹ̀ tán,
ó máa padà wá bẹ̀bẹ̀ ní public para ní ẹ́ torí ogun ológun sórí góòlù àǹjẹ ọ̀nà ni o ò lè jẹ́ gbé kò lè lọ gbé bóyá ọmọ wọn sọ fún ẹ ara máa ní ẹ gbogbo èèyàn dẹ̀ kọ́ níyàn ń jà lólè ẹlòmíì ẹlẹ́gbẹ́ ni ẹlòmíì ohun tó gbà lọ́wọ́ ẹ̀yìn ohun táwọn ẹgbẹ́ ẹ̀ ń fẹ́ lọ́wọ́ ẹ̀ nìyẹn tó ń yáyì lára ọ̀dẹ̀ tó bá gbé lọ́ àdàmú ẹbí tó bá gbé sí ara máa ní ẹ torí ẹ̀ kí n wò kọ́ from the spiritual realm mi àwa ti kọjá gbogbo orí ibi tẹ̀yìn wá yìí tó bá máa wò bẹ́ẹ̀ wàá mọ̀ pé èèyàn máa ń ṣe nǹkan kan téèyàn ò ní ṣerú ẹ̀ mọ́ téèyàn máa fi kú because ó mọ bí tẹ́lómi dì sí pé láwọn tó wà lẹ́yìn eléyìí tó ṣe yìí ó ti hun ẹ́ Ọlámídé ó ti jẹ èèwọ̀ téèyàn ò gbọ́dọ̀ jẹ